Africa Content TV. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Alhamdulillah. Alhamdulillah. Alhamdulillah rabbil alamin. Ọlọ́run ọba tó dára ní iye òṣì àwọn tó máa ṣe. Àwọn adúpẹ́ ibi tí gbogbo wa ti bára wa lẹ́nu. Alhamdulillah. Àdẹ̀dúpẹ́ tipátipá, àdẹ̀dúpẹ́ nínú òmìnira, ọpẹ́ with happiness, òun lọ́pẹ́ tá à ń ṣe léwu. Àdú. So kò sí mọ́ọ̀ṣù púpọ̀ láti sọ. Gbogbo alágbogbo wa tó jẹ́ dream, àláyẹ̀ ti ṣe léwu. Ó ti turn to reality. Alhamdulillah. Ìgbà táwọn abájẹ́ ti turn to reality. Ẹ̀ka láti ṣe dé ojú láti dúpẹ́ fún Ọlọ́run. Àti gòkè ó lé. Ó bá tún lókè lọ́tọ̀, ó tún ṣẹ̀ṣẹ̀ lẹ́nu. Ọlọ́run ló máa ṣe kéde. Ló máa mú wa pé àrùn inú ẹ̀ àtọ̀dọ̀ fún inú ẹ̀ láti mọ̀ pé ṣe fẹ́ manage gbogbo station àti gbogbo crisis fún wa. Allahu Akbar. Mi ò ní mọ̀ṣù púpọ̀ láti sọ. Gbogbo àwa tá a ní ká má ní followers, tá a bá ń sọ pé followers, tá a bá ń sọ pé gbá àìṣẹ̀lẹ̀ yàgbẹ̀yà nìyẹn. Kò sí defy ní national union ní Lagos State láàrin gbogbo ọ̀pọ̀ ẹ̀sìn Lagos State. One love keep us together. Abẹ́ umbrella kan náà ní gbogbo wa ṣe kiri. Abẹ́ umbrella kan náà ní gbogbo wa tó jẹ́ national union road transport workers in Lagos State chapter. Àdẹ̀tú wà lábẹ́ àsíá APC náà. Gbogbo wa tún wà lábẹ́ umbrella president Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ẹ̀fà. Àdẹ̀tú wà lábẹ́ Mr. Sego Olúṣọlá Babájídé Sanwó-Olú. Ọlọ́run má dẹ̀ da Nàìjíríà lápapọ̀ rẹ̀. Ọlọ́run má dẹ̀ dòkú lápapọ̀ rẹ̀. Ìṣèjẹ́ tó kó bá a bàjẹ́ ní Lagos Island kó túbọ̀ máa ga ju ogun wọn lọ. Pẹ̀lú àṣẹ náà bá. Wọ́n ní ìyíká yìí ṣèlè. Gbogbo ẹ̀yin tẹ organize nǹkan yìí ẹ ṣe gbogbo ẹ̀mẹ́tì tẹ ṣe gbogbo. Kò ń ṣe nǹkan tí ó jọ mí lójú. Wọ́n ní tí yóò bá yẹ ìwọ̀gbọ́n náà lè yẹra ẹ̀. Tí wá ẹ̀dá bá dá ní lójú àti tó gbìyànjú bá dá ìròyìn ìwà fi sọ ẹ̀ máa ń fún ẹ̀sọ̀ ìyá yìí. Ìpínlẹ̀ tí mo dé ní kò ṣe kan tó yà mí lẹ́nu tó ìwà mi dá mi lójú débẹ̀. Ó tún ẹ̀sìpẹ́sì mọ́ lẹ́yìn lẹ́yìn. Láti lè fi àpèṣe. So ẹ̀bẹ̀ kan tí wàá fẹ́ bẹ oko all national union Lagos State chapter àti gbogbo boys pátá tó yẹ tó ṣe union àtẹ̀yìn tí ò ṣe union gbogbo wọn lọ ní interest sí ọ̀rọ̀ union tó wà lẹ́yìn home away and abroad tó jẹ́ gbogbo everybody pátá tó ní interest sí kan tó wà lẹ́yìn just my own advice sí gbogbo any one of you ní pé ọgbọ́n tí yọba fi wí wọ̀ ó yẹ kí yọ lè fọgbọ́n yẹn wí peace ọgbọ́n ta fi wí wọ̀ láì jẹ́ kí pèlè bọ́lẹ̀ nínú stéètì ẹ jẹ́ ká fọgbọ́n ẹ̀ náà ká fi wí ní peace. A máa jẹ́ kí pèlè bọ́lẹ̀. A máa rọ̀wọ́ mi ewúrẹ́, a dẹ̀ máa rọ̀wọ́ sọ́ńtì dàgbòrú, a dẹ̀ máa rọ̀wọ́ mọ́ndé ọmọ àdúgbò. Àmọ́ àwa gbọ̀ngàn tajú nílùú, onílù òní fẹ́ mọ́ tú. Àwa ni kẹ̀kẹ́ ká túbọ̀ máa mánéjì wọn. Sùúrù ò pọ̀ jù, àfi tí ò bá ní tó. Ẹ̀dẹ̀ mọ̀ pé tó bá kẹ́yìn dání, òun ló láti ṣe sùúrù. Aláṣọ funfun ni wá, ọ̀nì dìbò sálà wa. Àkẹ́ṣe kí ni ojúpẹ́ lọ́wọ́ kábíyèsí Èkó. Ọba Eléwàdà Akérèdọ́lù, oṣù Ọlálé, Elépo ti dé Èkó. Dúpẹ́ fún bàbá. Ó yẹ dúpẹ́ fún kábíyèsí Elégùṣì. Ọba Saheed Adémọ́lá Kingúṣì. Ó yẹ dúpẹ́ fún kábíyèsí. Onírú ọba Mọ́gbọ́láwọ̀. Onírú ti Kingdom náà. A lè dúpẹ́ fún gbogbo ọba tó kù náà. Both east, west and central. A dúpẹ́ fún gbogbo wọn. Ọba tí ò jẹ́ kí kò bàjẹ́ lánàá. Tí ò jẹ́ kí kò bàjẹ́ lẹ́nu. Kò ní jẹ́ kí kò bàjẹ́ lọ́la. Àwọn gbogbo ẹ̀dá àná ọba yẹ tó bá kú díẹ̀ ká dùbí èyí. Má torí pé ni ó yẹ kó bọ̀ lájẹ́ fún àwọn tó ń bọ̀. Ọmọ tó ti bí náà ó yí bọ̀ wá ní ibẹ̀. Ìyálò bí ìgbẹ́ yẹn. Mama pa fún wa, mama pa fún wa.
Adékúnlé Aládìó mama para fún wa. Fún Alhaji wa Sego. In short, wallahi, I am so impressed with this speech. Masha A lot Allah. of people, gbogbo àwọn ní news máa mú news inú ẹ̀. Èyí tó tún wá dùn mọ́ mi tí Sego ṣe ni pé Sunday Dagboru máa wà. Monday kí lẹ pè é náà? Àìmọ̀ àfihàn kòkò. Allah. Sunday Dagboru Monday ọmọ àdúgbò so kò sí Tuesday Monday yẹn. Masha Allah. Adúpẹ́ fún Ọlọ́run. Before the vote of thanks is coming from our honourable chairman JFF má dìde wá ṣe vote of thanks ẹ dágbó wà dúwà kò tí ì sí tó tú nínú sọlí alára bí ìjẹyẹ. Sallallahu alayhi wa sallam. gbogbo wọn tó bá mọ̀ yìí pé nǹkan tó wà nílẹ̀ yìí ọ̀rọ̀ tìyẹn náà tọ́pẹ́ ń bẹ̀. Allah. wàhálà ìrìn ìjà sásán nǹkan péyà ọpẹ́ lè ń ṣe. Masha Allah. àwọn ní láti máa náà pé bá ń pàrọ̀ gbogbo bọ́lọ̀ bá ṣe kẹ́ ẹ sí tó lè mọ̀ pọ́pẹ́ pọ̀ sí fún ẹ. alùpàá ní wà ní iṣẹ́ Allah. ìdí gbogbo ẹsẹ̀ lọ fún àfáàní tó tọ́ sí ẹ. àtọmọdé Àtàgbà. àtọkùnrin Àtòbìnrin. àwọn tó bá ní àkáǹtì náà láwájú àfáà fúnra Wọ́n fún ẹ lákàá. tilẹ̀ sí lẹ́sẹ̀kẹsẹ̀